kò fẹ́ dá gbogbo wàhálà tó ń ṣe níjẹ̀bú ẹ fẹ́ dá wọn rú ni. That you know that you are not from the Fusegbuwa family. Bí sóyè bó ṣe sọ fún wa pé K1 níbo ló sin bàbá ẹ̀ sí. Ẹ̀yin èèyàn ẹ wò Alhaji K1 wọ́n ti kíni wọ́n ti padà sẹ́yìn o wọ́n làwọn ò jọba mọ́ wọ́n làwọn fi ọba lẹ̀ pé káwọn máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ wò ẹ wọ́n nǹkan kẹfì kẹ gbọ́n nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Wasiu is, of course, we know Ayinde Wasiu as a singer, king of music. In his own way, he has made so much impact in the society when it comes to music. Tó bá ń sọ̀rọ̀ pé olórin ọba Ayinde ni, and you know, nígbà tí bàbá wa tí wọ́n wọ àjà tí gbogbo wa ń jáde pé well Ayinde làwọn fẹ́ jáde àwọn ìlú mi kọ́kọ́ sọ pé irọ́ là ń pa. Later K1 the ultimate jáde wọ́n jáde tán wọ́n ní àwọn wà entitled to that throne in nílé bàbá àwọn wípé ọmọ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ làwọn. Àwọn afọbajẹ wa ní okay fìdípọ̀tẹ̀ kọ́ ní oyè kan wọ́n ní àwọn Fusegbuwa ni. We saw K1 the ultimate bringing out a letter from the Fusegbuwa pé wọ́n lọ you know, he showed his interest to the family of the Fusegbuwas, and the family came out publicly. In fact ẹ̀rọ pé ogun dé ni wọ́n bá ya jáde wípé K1 kì í ṣe ọmọ àwọn K1 you cannot come and we don't know who you are. Kíni yẹn ya gbogbo èèyàn lẹ́nu báwo lèèyàn ṣe máa sọ pé òun bá yín tán tí ò bá yín tán ṣó ti yé yín. So àwọn Fusegbuwa ṣáà jáde, and all of a sudden we saw that Nigerians, in as much as they so much love Ayinde's music, we saw them coming out in multitudes saying no, we don't want him. Wọ́n reject the K1 the ultimate nígbà tó yẹ pé nǹkan mi fẹ́ ṣẹlẹ̀ ni. Even though we are taught, like somebody like me have said, he has, you know, federal might, he has the government backing, and you know the way it is in Nigeria. Kò ń ṣe fá ló mú ọba mọ́, olóṣèlú ló mú ọba, president ló mú ọba, governor ló mú ọba. They are under the government, no matter what. Local government ló ń sanwó oṣù wọn. So whichever way we look at it. So nǹkan tó jẹ́ kí gbogbo wa conclude nìyẹn. But all of a sudden we saw that the game became so intense that people now came out with stories of who K1 is. Wọ́n ní tó bá fẹ́ mọ̀ bí bàbá ẹ̀ ṣe bí ẹ kó lọ wọ politics. Kò wá kí n ṣe politics nìkan. That goes to show that pé ìwọ tó bá mọ̀ pé ìdí ẹ̀ ò clean, àbí tó mọ̀ pé ìdílé tó ti wá ò clean, àbí you cannot really identify who you are. Don't ever go and vote for position of ownership or chieftaincy title. Tó bá lọ bá wọn jà, wọ́n á pè ìtàn burúkú fún ẹ, ìtàn tí ò ní gbàgbé mọ́ lọ́jọ́ alẹ́ láéláé. Ìtàn táwọn ọmọ ẹ máa bá. We saw Bioye, first one, ó kọ́kọ́ jáde. Ó bẹ K1 the ultimate. Ó ní kó má bá wọn dá sí oyè nǹkan ṣe yìí o. Wípé because ìdílé K1 tó jẹ́ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ tó làwọn ti jáde kọ́ ló ti jáde o. Kò sẹ́ni tó doubt pé K1 kò kìí ṣe ọmọ Ìjẹ̀bú o. Pé but ìdílé yín kọ́ ló kàn. So don't even ẹ má lọ cause wàhálà. Please comment, let me know. There is something wrong. I can't see any comments on YouTube, on Facebook. Let me know if you are watching. I can see people watching. One K1 nígbà yẹn, I saw that the first video Balogun Eko did was to beg K1 pé bàbá ẹ má cause wàhálà. Ẹ kì í ṣe ọmọ àwọn Fusegbuwa, àwọn Fìdípọ̀tẹ̀ no ni àwọn you are from Fìdípọ̀tẹ̀ family, and it is not Fìdípọ̀tẹ̀'s family's turn. Okay. We now saw that K1 now intensified his efforts and still stood on his ground and said, okay, tẹ́bá ní Fìdípọ̀tẹ̀ kọ́ ló kàn, Fusegbuwa tẹ́bá ló kàn yẹn, mo tún bá wọn tán. Which, like I said, I analyzed that, of course, èèyàn lè bá yàn tán káàkiri. Ẹ ti understand? Ní ìsàlẹ̀ Èkó, àtọ̀ ọmọ èèyàn bíi mẹ́ta mẹ́rin, àtọ̀ ọmọ family mẹ́ta mẹ́rin.
but you must have been identified by that family tó ti fẹ́ jáde. So irú àwọn family yẹn ó jẹ́ kán ti mọ̀ ẹ́ one way or the other. Ṣé ti understand? So K1 claiming to be from Fusegbuwa. Àwọn ẹwà ní okay, àwọn ò bẹ́ jà. Fọ́ọ̀mù ó ti jẹ́ kó ó máa close níjọba ìbáyìí, ó kújọ́ mẹ́ta. Wọ́n wá fún K1 ní àyè láti ẹ̀ ti tú wọ́n fún ní bí few more days. Wọ́n fún bàbá mi ní few more days. Wípé kán fi present bí àwọn ṣe jẹ́ ọmọ oyè bó ṣe bá wọn tán nídìílé Fusegbuwa. They gave him the form, at least one family tree. Wàá sọ bó ṣe jẹ́. And he now came back with the form signed by a member of the Fusegbuwa family. Kò síbi tá àti ń rí yẹn o, gbogbo ẹbí ló wà o. Ó máa ní ẹbí kan tó máa ń pè ní àtẹnu. Ó ti yé yín. That was how they sọ pé bàbá kan nínú àwọn ẹbí Fusegbuwa tó ló ń jẹ́ ẹ̀wò bodò. Wọ́n wá bá dádì mi sign pé he is from the family. Okay? Gbogbo àwọn ayé wá bẹ̀rẹ̀ sí ń pariwo pé àwọn ẹbí wá ní àwọn ò mọ̀ pé bàbá tó sign fún ẹ̀yin gan is not even entitled to do that. He's not authorized to be. He is not the head of the family. Head of the family ló yẹ kó sign láti sọ pé yes, ọmọ ẹbí ni ẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń fa bàbá yẹn lẹ́sẹ̀ wípé bàbá tó tiẹ̀ sign fún ẹ elébi ni, ó máa ń da ilé rú ni, ó ti ní problem pẹ̀lú àwọn ẹbí. Now, bí wàhálà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwa rí gbogbo àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí jáde tí wọ́n ṣe videos oríṣiríṣi wípé wọ́n fi ẹ̀jẹ̀ lè mọ́mù ó tún dù sẹ́ríkì. Why don't you, be contented with what you have? You are the olórí ọmọ ọba. You are this, you are that. Àwọn èèyàn ṣàbẹ̀rẹ̀ sí fa K1 lẹ́sẹ̀. Wípé but tó bá fẹ́ jẹ́ pé lóòótọ́, and we now saw K1 wọ́n wá lọ ṣe wọ́n ń kọrin. Wọ́n dẹ̀ fi ń yé wa pé bàbá yín ti bàbá àwọn ti dé. Wípé mo fọlọ́run búra Ayinde o, ànábì mú wọn mọ àbàṣà àwọn máa di ọba yìí. So people like us that we really love him, we now thinking he has, the evidence to show that he's truly from the Fusegbuwa family. Èèyàn kan lè jáde láì ṣe pé ó ní ẹ̀rí tó dájú pé ẹbí ni mo ti jáde. Bí Bísóyè ṣe jáde nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, that was the second coming out of Bísóyè Balógun Èkó. Bísóyè now came out and said, no, K1 ẹ kàn fẹ́ dá gbogbo wàhálà tó ń ṣe níjẹ̀bú, ẹ fẹ́ dá wọn rú ni. That you know that you are not from the Fusegbuwa family. Bí Bísóyè bó ṣe sọ fún wa pé K1 níbo ló sin bàbá ẹ̀ sí. Mo ní Bísóyè lè pọ̀ jù. Òun ló kọ́kọ́ ṣàlàyé fún wa pé wọn ò tiẹ̀ sin bàbá Ayinde sí ibẹ̀. Wípé ìlú màmá bàbá Ayinde ní ìlú Péjú Èkìtì ni wọ́n sin bàbá Ayinde sí. Mo ní ìwọ tó bá fẹ́ gbọ́ ìtàn bàbá ẹ má bá mi like. Thank you. Show like, please. Just help me to press like and love on like. Ẹ bá mi tẹ like. Thank you. Ẹni tó ń tẹ like lórí TikTok, ẹ mọ̀ pé new TikTok ni. Wọ́n ti bá àwọn àrídìí ọ̀dà wò láṣẹ ọ̀rá dúró síbi. Thank you so much. Wípé for you to say pé o jẹ́ ọmọ ìlú yìí, ọmọ ẹbí, irọ́ ló pa. Bísóyè ló kọ́kọ́ gbé jáde. Ó ní no, wípé because bàbá tó bí bàbá tó bí ẹ K1 bó ṣe ń sọ nìyẹn wípé ìlú ìyàwó ẹ̀ lọ sí. That was what raised eyebrow. People now raise eyebrow on it. Okay, we have never heard anything about K1's father. No matter what, a kò máa ń gbọ́ pé wọ́n kiri àwọn ọlọ́mọ anífowó. Irú kí lè yí ọmọ anífowó ṣe? Ọmọ aní. Irú kí lè yí ọmọ anífowó ṣe? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tán. Wọ́n wá ń sọ ìtàn bàbá wọn fún wọn. Ibẹ̀ làwọn èèyàn ṣe wá bèrè pé okay, tó bá ní ọmọ Fusegbuwa ní ẹ, kò sí nínú gbogbo family. Àwọn family tó bá jáde náà bá ṣe meeting. Àmọ́ Ayinde o, kò ń ṣe bí wa o, kò ń ṣe o. It was like a public disgrace that a family will deny you, even though you are very, very successful in your own way. The whole family came out to deny K1 pé àwọn ò mọ̀ wọ́n rí, wọn kì í ṣe ẹbí àwọn. Ibẹ̀ làwọn èèyàn ti wá rò pé K1 lẹ́yìn náà proof fàyè. Ṣé bẹ́ẹ̀ ní àwọn
ọmọ bàbá bó tiẹ̀ ṣe jẹ́ pé ó dà pé àwọn nìkan ni màmá wọn bí sọ́dọ̀ bàbá wọn. K1 is the only one tí màmá wọn bí allegedly sọ́dọ̀ bàbá wọn. But at least bàbá K1 Adifowose or whoever the father is, wọ́n ti ní àwọn ọmọ míì. K1 máa lẹ́gbọ̀n, ọmọ alábùúrò nílé bàbá. Òun làwọn yẹn ṣe wá wò pé why can't the father's children, his other siblings, why can't they come out and defend him? And so many of us, we are like that, like, what is happening? Can't the family members, the siblings, come and defend him? Now, wọn wá gbọ́n kankan mọ́. Obisoye sọ ìtàn burúkú wípé níbo ló ti bàbá ẹ̀ sí. We kept quiet. Now, K1 now did the right thing. Tó bá sọ pé ọmọ oyè làwọn, torí gbogbo èèyàn sọ pé tó bá jẹ́ ọmọ oyè, tí àwọn family láwọn ò mọ̀, they do the needful. Ọ̀dọ̀ Bọ́lájí mi Bàsíà mi ọ̀dọ̀ wọn ni mo ti kọ́kọ́ rí update. Mo rí pé Bọ́lájí Bàsíà wọ́n gbé síta wípé court ló máa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ẹbí. Ṣé nígbà míì àwọn tó bá ń tẹ̀lé èèyàn, if you have friends or families or relatives, people around you that are psychophants, people that cannot tell you the truth, nǹkan mi ló máa ń bá dé o. Èmi ò sọ pé bóyá ẹ mọ̀ pé gbà míì tó bá ní ọ̀rẹ́ tó bá ti ń sọ òótọ́ fún tí ò bá ti gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, ìgbà míì wọ́n náà kàn di òótọ́ ló sọ bẹ́ẹ̀ ni you are very right nǹkan tó fẹ́ yẹn mo bẹ́ẹ̀ fẹ́ n tó bá fẹ́ mo bẹ́ẹ̀ fẹ́. When I saw that update, I said for Bọ́lájí mi Bàsíà mi ó tó sọ pé we will head to court. Mo mọ̀ pé court yá làbásáré gbé wá pé à ń lọ kóòtù a fẹ́ gbé àwọn ẹbí wa lọ sí court. K1 did it, took the Fusegbuwa family to court, and the governor of the state, àwọn afọbajẹ, wọ́n gbé wọn lọ sí court pé wọ́n fẹ́ deny àwọn nǹkan tó jẹ́ right àwọn. Ó ti yé yín. The court was for yesterday. Ní àná ni wọ́n jókòó ní court. Please help me to power tap on TikTok. Bó ṣe wá jókòó ní court lánàá. Ní court bá ní ẹjọ́ rọ̀dọ̀rọ̀dọ̀ wo lẹ gbé wá sí ọ̀dọ̀ àwọn yìí. But before then, ní ìjẹta díjẹrin, Bíbíóyè tún ṣe gbé mi jáde nìyẹn. Irú kí lèyí lọ́mọ Anífowóṣe ni Bíóyè gbé jáde. Bíóyè wá bẹ̀rẹ̀, ó wá gbé síta ló sọ nǹkan ẹgbẹ́ wo kí n tó máa sọ̀rọ̀ lọ. Ẹ gbọ́ last one tí Bíóyè ṣe yìí. Bísóyè eléyìí pọ̀. Eléyìí gangan ló jẹ́ ìbànújẹ́ fún àwa tí a jẹ́ ọmọ K1. Bísóyè Balógun Èkó. Ẹ gbọ́ ẹ̀yin tẹ́ bá gbọ́ yẹn. Last one eléyìí. Àkéèké ìyẹn ò ṣe gbé sábíà. Ẹni tó jọrú ẹ wò níwájú ara mi níṣe ló jọlọ́hùn nípe ẹ̀yin ara wa. Lẹ́kṣọ̀ ṣáláhùn ṣe kì í ṣe jáwó. Lẹ́kṣọ̀ ṣáláhùn ṣe. Mútàkàdá kẹ́mu gègé kẹwàá gbòòrè tó mọ́gbọ́n dání tewé tàgbà o. Mọ́gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wíṣẹ́bọ̀ ìtìdọ́gba orin. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn. Thank you Dodo Mayama. Tí ṣìgìdì bá fẹ́ tẹ́, a ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀ ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Awujale. Ọlọ́run jẹ́ kí a ní àtúbọ̀tán dáadáa. Greeting from Canada. Okay, Láyẹ̀mísí Ọmọdára. How are you? How are you, ma? You can't hear on YouTube.
Can you hear me now on YouTube? Let me know. Can you hear now? Sorry guys, only one gbọ́ mi ní YouTube. Let me know. Ṣé ń gbọ́ mi nísìn? Ọmọdára, ṣé ń gbọ́ mi? Please, can you hear me on YouTube? If you can hear me. Yes, we can't hear. Wow. Others, can you hear? Am I audible? Others. On TikTok, on YouTube. On YouTube. Tí gbọ́ mi. Kí ló dé? Kí ni wọ́n ṣe? Like kí n ṣe odi, wọ́n ní wọ́n gbọ́ mi ní YouTube. Ayé mi ni mo dẹ̀ ń gbọ́ jẹ́ látẹ̀kọ́. You can't still hear. Let me go out and try come back again. You do that. Others, can you hear me, please? Adigun Olúbùkúnmi, can you hear me? And others, can you hear me? Because she said she cannot hear. Come on, let's get money, Connie. Please, let me know if you can hear me. Wọ́n ní àtúbọ̀tán, Ọlọ́run jẹ́ ká ní àtúbọ̀tán rere. And this has been something to help people young preach fún K1. He is talking about àtúbọ̀tán. Tó bá ní èèyàn ní owó, K1 lówó, wọ́n lọ́lá, wọ́n nípò ní society. Níbi tí ẹlòmíì ò tí dé, ẹlòmíì gan kò tí rẹ̀ tí gbọ́ ohun Tinubu rí dépò. Àwọn ń bá Tinubu jẹ, wọ́n ń bá mu ni. So, please let me know if you cannot hear me. Adeyemi Omodara, Olayemi Sinko, can you hear me and others? Let me know, please. So, definitely, nǹkan tí òun sọ bí báyìí nìyẹn. Ṣé àtúbọ̀tán tó ń sọ yìí, ṣó nǹkan là ń rí yìí báyìí? Ṣé àtúbọ̀tán yìí, ṣó nǹkan là ń rí? Ọlọ́run má jẹ́ ká tẹ́. Ọlọ́run má jẹ́ ká tẹ́ láwọn lọ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ wa. You can't hear, but we don't know others. They are not speaking. Others, can you hear me? Come on, let me see. YouTube. Okay, hold on, please. Let me see if. Emma Binu or anything because I can't. I cannot date all it but me now. The first I shaking the italo send me. Ayinde, can you hear me, please? Let me know. Ayinde, share about me. Ayinde, Omo Ke Abudu, can you hear me? Emma Binu ẹ̀yin tó kù YouTube, TikTok àti Facebook ẹjọ́. Mo kàn fẹ́ kí money. Share they gbọ́ mi, can you hear me? Am I audible? Let me know. Share gbọ́ mi. Should I go off and come back on YouTube? YouTube. Hey, Temi. Eja ma gbọ́ bí sóyè lọ because I don't know. Jáde yìí torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe. Ẹ kò fẹ́ rán oró. Ṣé mo pé tó bá yẹ pé wọ́n ṣé pé lóòótọ́ mi dẹ̀ fẹ́ káwọn people náà gbọ́ analysis yìí o. Ṣé pé lóòótọ́ lẹ kò fẹ́ fi rán oró? Because with the sudden withdrawal from the race, is it because àwọn èèyàn ní wọn ò fẹ́ yín nílùú ni? Or because ẹ mọ̀ wípé no voice ma? Okay, all right, let me go out and then we'll come back, okay? Sorry guys, I have to start all over again for those on YouTube, please. Ẹ má bínú ẹ̀yin tèmi ẹ jẹ́ ẹ má lọ o torí kò yé mi ké wọ́n ti láwọn òṣòyè mọ́ wọ́n láwọn òjọba mọ́ o wọ́n ní kẹ́ máa gbọ́ bá yín lọ o wọ́n láwọn òjọba mọ́ ọba tó fi ń pìtàn fáwọn ìdílé táwọn ti wá àwọn òṣè mọ́ o ké wọ́n ló ti sú òun o K1 withdraws ké wọ́n láwọn òṣè mọ́ o kíní yẹn dùn K1 gan o. Oh God.
K1 láwọn ò ṣe mọ́. Wọ́n ní ilé sanmi dùn joyè lọ ni mo fẹ́ wá lẹ́ẹ̀kan. Ilé sanmi dùn joyè lọ. K1 ní ilé sanmi dùn ju oyè lọ páwọn ò ṣe mọ́. Ilé sanmi dùn joyè lọ mi ò ṣe mọ́. Ẹ ṣé bàbá mi lóhun ò ṣe mọ́. K1 ti fi gbogbo oyè lẹ̀ fún yín lóhun ò ṣe mọ́. K1 has left the race. He said he's no more interested for all the ìtàn burúkú tó wá gbé wá fáwọn pé tàn yẹn ò bá wọn lára mu. Ẹ̀yin tèmi nǹkan tí gbogbo wa máa kọ́kọ́ fẹ́ béèrè wò ni pé K1 has withdrawn from hi guys wọ́n ti dé ẹ jẹ́ kí n tún ara mi ṣe. K1 ti withdraw pé àwọn ò ṣe ọba mọ́. Is it coming out because yesterday they went to court? Is it because wọ́n mọ̀ pé àwọn ò ní ẹ̀rí tó dájú láti sọ pé ọmọ Fúsẹ̀gbùwà làwọn? Because tó bá ń jà lórí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, tó bá pé lóòótọ́ ẹ̀tọ́ ẹ̀ ni, tó dẹ̀ ń jà lé ẹ̀tọ́ ẹ̀. They still went to court yesterday. Ẹ̀yin lẹ gbẹ́jọ́ lọ sí court. K1 went to court to challenge the family, the governor of the state. And then yesterday at the court ní àwọn máa dé ẹjọ́ yẹn nù pé torí ẹjọ́ yẹn ò mú ọgbọ́n wá. Now, okay, Alagbala said K1 doesn't have any interesting history. Nobody believes it from Ogun State. Oga Alagbala. So for K1 to have quickly, today, promptly, immediately, tí wọ́n rí pé ní àná tí kóòtù ní kò sí when on the 14th of January, the case was, you know, so when they will hear the full gist on the YouTube ni o ẹ má bínú. On the 14th of January, la wọ́n máa gbọ́ ẹjọ́ yẹn dáadáa. Ṣùgbọ́n for now, the case lack merits. Because case yẹn wà baseless. That was yesterday. And like I told you all, èmi believe pé àwọn kan tó close mọ́ K1 no máa tì wọ́n lọ sí court. Because even before K1 tó sọ pé àwọn lọ sí court, ọ̀dọ̀ Bọ́lájí ní Bàsíà ni mo ti gbọ́ wípé we are going to court, we are heading to court. Now, the court says it lacks merit, and K1 today has announced the formal withdrawal from the race of Awujale throne. Wọ́n ní àwọn ò ṣe mọ́. Ilé Sanmi ṣe kíni ó dùn joyè lọ. Káwọn kúkú jókòó sílé bàbá àwọn ní fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀. Káwọn má lọ ganu sí Fúsẹ̀gbùwà. Tó dà pé àwọn Fúsẹ̀gbùwà yìí story burúkú ló ń jẹ́ káwọn gbọ́ lẹ́nu Bísóyè. Ẹ wá jẹ́ ká gbọ́ nǹkan tí Bísóyè sọ níjẹta. Tó yẹ kí gbogbo wa tún jáde wípé Bísóyè, this is too much. Where did you get this story from? Who are those close to you? Ohun ṣiṣẹ́ gbà tí mo ṣe ṣó mo ní ó ní àwọn èèyàn kan tó yẹ pé you think you're dining and whining with them. Àwọn tó rò pé wọ́n nífẹ̀ẹ́ gangan. Ìgbà báyìí ló jẹ́ ló máa fi mọ̀ pé you are not loved. No. You are definitely not loved. Please give me 1 minute. You are definitely not loved. Because if truly you are loved, oh God, K1, but it is okay for me. He has made the right choice. You understand? And I believe that, you know, he knows what he's doing. Gbogbo story kò bá má jáde because first warning tí bí oye kọ́kọ́ jáde ó ní ẹjọ́ fìdípàtẹ ló kọ ló kàn ẹlẹ́ẹ̀kejì ó gbé story wọn jáde pé wọn kì í ṣe bàbá wọn kì í ṣe ìlú yẹn kọ́ lọ sí bàbá wọn sí eléyìí ló wá bá gbogbo ẹ̀ jẹ́. fún yín ní sọlọ ọmọ sọlọ lẹ bá máa pe ayé lọ́jọ́ ìní o torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà tẹ parọ́ pé Asaudeen
grammar school ẹ lọ sí Ansarudeen rárá torí pé kí ni pass common entrance class 2 òun dẹ̀ ni ẹ ti kúrò ní school ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic ẹ máa ń wà bí ẹni tó ní autism ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni get away yín mọ bó ṣe ń hùwà láwùjọ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹni tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín ẹ máa bọ́ ṣọ́lẹ̀ ẹ bọ́ bàtà lẹ̀ kó wọn àtọmú ẹ that is a. ṣé ti rí gbogbo àwọn nǹkan tí mo sọ lálàkọ́kọ́ àti mo kọ́kọ́ sọ̀rọ̀ mo ní kíní yìí á kọ́ K1 the ultimate and others lọ́gbọ́n ṣe rí wà ẹ̀dá òun náà máa fi mú yàn o ọlọ́run má yẹ kán fi ìwà burúkú nǹkan tó mọ̀ pé mọ̀ jẹ náà máa fi ba yí ẹ̀ jẹ́. And I know this particular case K1 will not look at it as pé àwọn wà defeated. I want him to pick some important lessons of life K1 from this. Tẹ́ bá rò pé ẹ mọ̀ ṣe tán ẹ mọ̀ ṣe jù ó máa ní àwọn ìwà ṣé rí ọ̀rọ̀ oyè yìí á jẹ́ kẹ́ mọ̀ bẹ́ ṣe popular tó popularity not because you are known all over the world. Ẹ pick àwọn nǹkan míì tí àwọn ayé point out fún yín. K1, I know you are one of those, you are a social media person. Even though you are a very, very busy man. Because mo máa ń wò ni pé, where does he get his energy from? This man works Monday to Sunday. K1, ẹ wá wo, ẹ gbàgbé bí ó sọyè o, pé ó sọ̀rọ̀ yín. Mo fẹ́ kẹ́ wo kẹ́ jẹ́ àgbàlagbà. Kẹ́ jókòó kẹ́ ní self-reflection. Wípé àwọn ìwà tí àwọn ayé ní mo wù yìí. Because ẹ lọ sórí platforms, especially on TikTok. TikTok gives you the opportunity for people to come on platform and they speak out. Ẹ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa yín. Ẹ kọ́kọ́ wò. What are people saying about me? Does this define who I am? Does it define me? Nobody is perfect. But tó máa ní àwọn nǹkan kan táwọn èèyàn bá ń ṣe, táwọn èèyàn bá ti ń point it out fún yín. Please take notes and do it. Kí ló ṣẹlẹ̀ sí YouTube lẹ́nu? Ẹ kàn wò ni pé eléyìí sọ pé mi ò dá níwà báyìí. Tí àwọn èèyàn bá sọ fún mi pé Àjọkẹ́ you talk too much. Èmi fúnra mi wọ́n ní òun kọrin kò dùn létí. Definitely ìwọ gan gbọ́ orin tó ń kọ now. Some of us that will speak online after talking we still go back to our chats. Why dẹ̀ wò pé nǹkan tí mo sọ yìí does it really make sense? Can I change from it? People comment on my blog. Timbaraye, most of the time I go, I see them. And when I see, man try. Èyí tí mo bá lè ṣe, kò yé yín. Man try. Immediately. Ma correct ẹ. Tó bá sọ nǹkan. K1, mo fẹ́ kẹ́ wo Bísóyè bí ọmọdé. Mi ò fẹ́ kẹ́ wo Bísóyè bí ìgbà tẹ́ pé nǹkan tó sọ yìí ó pọ̀ ju ẹnu ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ àti gbogbo ẹ̀yin ọmọ Àyìndé àti ẹ̀yin lovers Àyìndé. Ẹ pé nǹkan mi máa ń kọ́yàn lọ́gbọ́n. Bóyá tí K1 bá jẹ́ ọba yìí tó bá lo position wọn kò yé yín because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Forget it. Àfi tí Fá Abuja ò bá wà interested in this case. Tó ẹ pé Fá Abuja tó bá really kò sí nǹkan tí gbogbo Nàìjíríà lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin Ìjẹ̀bú. Ẹ má bínú gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi ní Ìjẹ̀bú. Gbogbo a máa pariwo, a máa sọ̀rọ̀. But he will still do what he will do. Mo ti sọ, ká ní Fá Abuja
tó bá ní dandan K1 làwọn fẹ́ ńbẹ̀. You have forgotten that most of the kings town jenisin apart from only àwọn ìlú kan àwọn fa Abuja àwọ wọn wà ńbẹ̀ 100% and you know it. But this particular one Bush was so heated, and with the influence K1 has tó bá lóun fẹ́ jẹ́ tí ọpátá ṣe gbogbo ẹ̀ á ṣe kò yé yín. So ẹ̀yin kò mọ̀ fúnra yín pé tó ẹ pé ẹ fẹ́ rí lè jẹ́ ẹ fẹ́ pa òun fa wàhálà ẹ fà dọ̀hùn àbí bóyá Ifá Àbújá gẹ́gẹ́ bó ṣe sọ o wípé bàbá ti sọ fún yín pé ẹ lọ jáwọ́ nínú ẹ̀. K1 fẹ́ kí ẹ wo nǹkan tí àwọn èèyàn sọ nípa yín, especially nǹkan tí tí Bísóyè sọ yìí. You know I'm one of your disciples. I love you so much, sir. But when this case of Obìnrin and the way you treat them, because Obìnrin ni mí, I'm a mother, I'm a woman, I'm a girl child. Most of nobody is perfect too, and no marriage is perfect. You might have your own, shortcomings, or the woman has their shortcomings. The women have their shortcomings. Audio again. Ẹ má gbà mí o, ẹ gbà wá o. Kí ló wá ṣẹlẹ̀? Okay, hold on now. Hold on. Okay, I think it was. Can you hear now? Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ kó ti kẹ́ ti máa gbọ́ nsìn. Tẹ́ bá wá gbọ́ mọ́, á jẹ́ pé àwọn ayé nìyẹn. Àwọn ayé nìyẹn. Do you get me? Ẹ̀yin gbọ́ ń bí báyìí. Ṣé tí ń gbọ́ nsìn? Tẹ́ bá wá gbọ́ mọ́, á jẹ́ pé àwọn ayé nìyẹn. Ó yẹ kẹ́ ti gbọ́ nsìn. Tẹ́ bá gbọ́ nsìn, àwọn ayé nìyẹn. Ó yẹ kẹ́ máa gbọ́. Ṣé tí ń gbọ́ nsìn? Ẹ jẹ́ kẹ́ ti gbọ́ nsìn, ẹ má parọ́ mọ́ mi. Ẹ sọ̀rọ̀ ṣé ń gbọ́. Ẹ wá wo nǹkan tí ó ṣẹlẹ̀ wípé Bísóyè Ọlọ́run gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ ni. Because tẹ́ bá wo nǹkan tó sọ yìí, àwọn nǹkan tó lè mú èèyàn lọ gbé ògùn jẹ ni Bísóyè tú síta. Tó bá ní ọ̀rọ̀ obìnrin tó mú jáde, ẹ wo bí tẹ́ ti ṣe interview. This interview tó gbé jáde. Ẹ tí gbọ́ náà. Are you sure you are here? You are not, something is not right. Kí ló dé? Ó yẹ kẹ́ ti gbọ́ sí, ẹ máa gbọ́ sí. Mo ti rí bí sí problem wà. Ó yẹ kẹ́ gbọ́ sí. Ó ti yé yín. Lórí ọ̀rọ̀ obìnrin, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí last wife yín Emmanuela lọ. When you were to bring Titi to the family, the same thing happened with Ìyá Isabella. Majo wàjó pẹ́. Jẹ́ kí Ìyá Isabella jó ẹyọ kan. Bóyá ló tẹ̀ tí ìgbésẹ̀ kẹ́ tó pàlùbọ́ Ìyá Isabella nídìí. Ìyàwó bọ́bọ̀ Yéwándé o. Ìyàwó bọ́bọ̀ Yéwándé o. K1. Ṣé tí ń gbọ́ mi sìn? Kí ló wá ṣẹlẹ̀? Ìyàwó bọ́bọ̀ Yéwándé o. Màrógo. Kí ló wá ṣẹlẹ̀ now? Oh, the Bluetooth is not on. Are you sure it's not from your side? Are you guys sure it's not from your side? Tí o gbọ́ èèyàn dẹ̀ gbọ́. Tí ẹ lè para mi. Ìyàwó bọ́bọ̀ Yéwándé o. Kò pẹ́ kò jó pípẹ́. Kẹ́mi Sálámì, you're welcome. Jẹ́ kó jó, ẹ pàlùmọ́ nídìí. And gbogbo àwọn obìnrin tẹ́tí ní encounter with. Ká tó gbọ́ interview yín o. The same thing tí gbogbo wọn náà máa ń sọ nìyẹn. You now did this interview
mo rántí ìgbà tí ẹ máa fẹ́ Emmanuela gbogbo wa la jáde wípé ṣé tí Emmanuela di nígbà tá gbọ́ interview. I heard the interview and I used the interview. Thank you so much Imeko West, thank you so much. Mo ní ṣé tí Emmanuela ṣé òun kò gbọ́ ngbà yẹn tí wọ́n sọ fún tó sọ pé ṣé tí ń gbọ́ mi sìn, ṣé tí ń gbọ́ mi. Let me know if you are hearing now. One interview. This is the same interview of how many years ago? Òun ló gbé jáde fún yín, okay one. Lessons to be learned here on this particular case. Ni mo fẹ́ ká kọ́kọ́ ṣe yìí o. What are those things tá ń ṣe tó lè affect ọjọ́ ọ̀la wa? I look at most of these our artists now. Our Yoruba artists, most of them. You go on podcasts and you are saying things out. Àwọn nǹkan tí ó yẹ kẹ́ sọ jáde ẹ̀ ń sọ. They will still use all these things against you. No sound. Oh God. Ẹ má bínú ẹ̀yin tèmi, mo ń try láti sort kíní house. Kí ló wá ṣẹlẹ̀ tí ò sí sound? A ní nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́, kí ló dé? Ẹ má bínú ẹ̀yin èèyàn mi o. Because I don't know why there is no sound tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá wá rí mọ́ sí mi sọ pé àwọn wọ́ọ̀dù ni ẹ má bọ̀ lórí Facebook àti TikTok àti Àjọkẹ́ àṣẹ̀ṣí yẹn torí wọ́n ti ibi tá ti máa ń ṣèké wọ́n ti tì wá pa. So like I said, what we do today ó máa affect wa lọ́la lọ́jọ́ ọ̀la. People will use it against you. Nǹkan tá bá fi ẹnu àwa sọ yìí, ká wà careful of what we wish for, what we say. The interview, K1 was proudly, boldly, do you understand? Boldly saying it. Wípé obìnrin ò jẹ́ bí bá tẹ́ pé obìnrin ò jọ mí lójú. The context of that interview, I am not aware of, I am not sure. But what came out of his mouth as àgbàlagbà, grandfather, tí ẹ̀yin náà dé láwọn ọmọ obìnrin tẹ́ wá jáde tẹ́ sọ pé èmi ò ń pẹ́ lọ́dọ̀ obìnrin tí bá ti ṣe tí máa ṣe tán máa gbé báàgì mi torí mi ò fẹ́ wàhálà mò ń lọ nìyẹn. People will now start looking at your age. They will look at you, the position you hold in the society. Báwo ló ṣe jẹ́ ẹ̀rín àjíhún sister tèmi nìkan ṣoṣo. Daddy mi ti lóhun ò ṣe mọ́ o. Daddy mi ti jáwọ́ lọ́rọ̀ oyè o. Ó lóhun ò jọba mọ́ o. Now, àwọn èèyàn máa wonder pé irú èèyàn wo lélẹ̀. Ó ti níyàwó bíi dozen kan. Alhaji is not the only musician in Nigeria. We know musicians are prone to having so many wives. A mọ̀ pé ìtorí iṣẹ́ tó ń ṣe even àwọn Davido tó jẹ́ ọmọdé gan multiple baby fathers, baby mothers ni wọ́n lóní. We know that people because bẹ́ẹ̀ bá ṣe gan àwọn obìnrin máa ń gbéra wọn àwọn obìnrin ṣe bẹ́ẹ̀ mi nìyẹn. We tend to put ourselves, kíákíá tí wọ́n ti rí olóò celebrity ọkùnrin àbóbìnrin. So nǹkan tó yẹ kó máa fi máa ń ṣèṣekúṣe nìyẹn. Ẹ wo tẹ́ bá ní no volume mi mọ àwọn nǹkan tí lè ṣe sí ìmọ̀ I don't know honestly. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ jẹ́ máa bọ̀ lórí TikTok àti kìíní. I don't understand. Àwọn wo ló gbé wa lóhùn lọ? Ọlọ́run á mú yín lóhùn lọ ní YouTube o. Gbogbo ẹ̀ tẹ́ gbóhùn wa lọ. Àbẹ́ẹ̀ wọ́n dẹ̀ gbóhùn lọ.
kí ni a ṣe wò tí wọ́n fi móhùn wa lọ lórí YouTube o èmi ò ríwé eléèrí wọ́n mú wa lóhùn lọ ní YouTube ní ìwà lè ṣe ẹ máa bọ̀ lórí Facebook and YouTube, TikTok. You understand? Ẹ̀yin ni kọ́kọ́ ni olórin tó máa ní multiple wives. How do you treat women? Come on. How do you treat women? Ẹ wo tó ń lò against yín. Ẹ ṣe interview. You spoke carelessly about women. Obìnrin ò jọ yín lójú. Because of course, báà náà ṣe máa ń give our house to men. My dear, I don't understand though. I don't understand. I do not understand. Let me off this. Obìnrin ò jọ yín lójú. Òun náà ń lò fún yín sìn. How can irú àwọn Pasuma gan bó ṣe jẹ́ ọmọdé tó sí yín kò jáde rí? He respects all his baby mamas. Mo máa ń rí Pasuma bó ṣe ní màmá ẹ̀ ni ò jẹ́ kó níyàwó lé. Ẹ bá wọn tí gbogbo rúmọ̀ tá máa ń gbọ́ ńgbà yẹn. Wọ́n ní ìyá ò jẹ́ kó níyàwó lé kìnnìkan ìyá ẹ̀ ló ṣe báyìí ìyá ẹ̀ dẹ̀ ti kú. With that, you will always see the respect he gives to his. I'm ready when you are. I am not so what is wrong with you, me motion? To ba phone. You will never see him disrespect any woman. That sounds like a pain. Real da. You know, they I don't understand. Ẹ má bínú jàre, you know, really over frustrating, honestly. Because I want to YouTube, I want tèmi gangan nìyẹn náà. Wàláì, ayé ń ṣe fóònù yìí. Báwo ló ṣe ń pa fóònù yìí gan-an? Actually, I don't have a physical phone. Orí ẹ̀ ò pè, tá ń bẹ̀rẹ̀ physical phone lọ́wọ́. Ìjẹpá. A rí bí gbogbo wọn pátápátá bó ṣe máa ń treat obìnrin. But in your own case, daddy mi, it's like wọn jẹ́ nǹkankan fún yín. And man wò pé maybe you're coming from a place of pain. Childhood trauma man follow me. That when they get married, they can never love. Because they never enjoyed love when they were young. And I do tell you, that's why I always preach against, abuse. Once you know that you are going through any form of abuse at home, as a woman, do not let your children grow up in that environment. They will grow up as broken adults. So, when a man sees women as objects, Frank talked this morning. Because you withdrawing from that race means that I don't want you to look at it as being defeated, though, Daddy. But does it mean that you don't have any evidence to show that you are part of that family?
kì í ṣọmọ ẹbí yẹn ṣe parọ́ ni lóòótọ́ gẹ́gẹ́ bí Bíóyè sọ pé parọ́ ṣóòótọ́ lẹ parọ́. Kò yé yín. Now wọ́n wá lu ọ̀rọ̀ yẹn ẹ wo tí Bíóyè sọ ó ní you said tẹ́ bá ti wà níbì kan ẹ mọ̀ọ́mọ̀ ju aṣọ sílẹ̀ fún wọn. In fact most of them are accusing K1 wípé kò ní lè mú nǹkan kan tẹ́ ṣe fún un báyìí tó bá ti fẹ́ jù yín nù. When you're done with women, you just throw them out. Allegedly. No matter how much I love you, I'm a woman. I don't pray. Bí ṣe jọmọ yín kí ọkùnrin ṣerú ẹ̀ fún mi. Because ẹni tó bá bímọ kì í ṣèkà. If you know you are not, in fact, that's why I'm begging you now, Daddy. I am begging you. After the yellow property law, do not allow any woman in your life. Let them go. It seems you are not meant for any woman. It is like you are meant for yourself. You love yourself so much that you can't share that love with any woman. They grew up in a broken home. According to what this guy said about you, that means there's problem somewhere. Now, wá ń ṣe interview, caution ẹnu yín wípé ó máa ń ní àwọn nǹkan téèyàn ò gbọdọ̀ máa fi Amid Bakare, brother mi, bá mi power tap. Ó máa ń ní àwọn nǹkan téèyàn máa fi brag. You're causing pain to some women. Women don't know how to forgive. We might forgive, we don't forget. And àwọn ẹlòmíì ẹlẹ́dàá wọn máa ń jà. Àwọn obìnrin míì ẹlẹ́dàá wọn máa bẹ́ẹ̀ jà débi pé Ọlọ́run máa yẹ kó lọ mú plane dání. Ó ti yé yín. So there are times where you have to be mindful of what you say. Tẹ́ bá mọ̀ pé naturally lè love, don't go into it. Sincerely. At least, a ní ọba kan. Ilẹ̀kùn 1, 2, 3, 4, 5, 6, 7. Allegedly, wọ́n ní bó ṣe ń ṣe sáwọn ìyàwó wọn nínú ilé. Bó tó bá dé ta, wọ́n ṣàbò yín. Bí mi ò tiẹ̀ ro kódó fún 1 year. But if it is this one that's so difficult to even love any woman, please don't even venture into it again. And most of you women, àti sọ fún yín, 18 dùn yín, another victim will come. Nígbà tí àbúrò ẹ̀rí àjìm tó gbọ́ eléyìí, ó gbọ́ interview yẹn o, ó tún máa rí ìyẹn yellow pọ̀pọ̀, táwọn lọ Mẹ́kà tó ṣí scarf kúrò lórí, Alájà Belkis, ó gbọ́. Bọ́lájí Bàsíà, when K1 was to marry Emanuela, he said it. Only you don't need this. If you are to marry her, you don't have to chase the woman at home away. God has blessed you. Only found méjèèjì, only found mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. But you decided to chase that one away and marry another one. And I see you that you cannot even control 2 women at a time. Maybe you don't know how to love 2 women at the same time. But the way you show them so much love, bẹ́ẹ̀ ṣe máa sáré jí wọn sílẹ̀ yẹn ló máa ń yà àwọn èèyàn lẹ́nu. Òun lè ṣe ni pé àwọn èèyàn máa ń complain pé kí ló ṣe K1 tó ń hùwà báyìí. Òun ni Bíóyè mú dání yìí. K1, I don't want you to see this one as bí wà tẹ́ pé wọ́n attack yín. Ẹ mú ọgbọ́n kankan lọ́wọ́ ọmọ kékeré tó ń bá yín sọ̀rọ̀. Òun nìkan kọ́ ló sọ o, Popsi. Tẹ́ bá ní parọ́ gbogbo àwọn èèyàn tẹ́ wọ́n lọ sí platform, wọ́n ń gbọ́ dáadáa clearly wípé bí K1 ṣe ń treat àwọn obìnrin ò dáa.
In fact, a máa joke tó bá ti joke pé ìyàwó tó máa wọlé àfin ńkọ́. Mo ní ṣé kábíyèsí Ọọ̀ni ìgbà tó máa wọlé ṣe bá wọn ti bombata wọ́n ti jà ṣe mọ́ lọ bẹ̀ pé kó wá jókòó kókò jojo figurehead ni ó dẹ̀ jókòó àwa náà máa lọ bẹ̀ Emmanuela kó wá jókòó bá dẹ̀ bẹ̀ Emmanuela àwọn ẹlòmíì wá jókòó láti jọba. But on a very serious note, when people are talking about you on a certain thing, you know that you need to do something. Kenny Salami, you're welcome, sir. You need to do something about it. That interview, really, ojaran ki bole. If you brag me, ojaran ki bole. Àwọn obìnrin tó bímọ fún yín. Ṣebí kan la rí tó ṣe wá mú ọmọ wá bá yín ní orí stage. I used to think like pé gbogbo àwọn artists yẹn ní pé ẹ máa ń ṣe mọ̀ gbogbo wọn náà máa ń gbéra wọn wá anyhow. Àwọn Yorùbá actress wa. But then I was thinking wípé bóyá ẹ sọ pé kó lọ yọ oyún. But àwọn tó mọ̀ dáadáa wọ́n ní irọ́ ni pé ìgangan lẹ fún ọmọ lórúkọ ẹ̀yin lẹ send àwọn aláàfáà kò lọ sọ ọmọ lórúkọ kọ́mọ tó wá bọ̀ wálé lórí stage for a long time, all because allegedly wọ́n ní wọ́n sọ fún Bísọ́lá pé kó má kà fún gbogbo èèyàn pé àwọn lòun lọ ẹ̀yin lẹ lọ́mọ ìyẹn wà lọ ń fi post pé Ayinde ló dó mi lóyún bẹ́ẹ̀ ṣe dànù nìyẹn tọmọtọmọ ẹ wá gbọmọ lórí stage ọmọ wá bọ̀ wálé lórí stage. Sorry, let me see if this is working again, and if you are not working again, what the lomo wala to ko re si. Ó yẹ kó share sí, ó yẹ kó share sí. Ó yẹ kó share sí, ó yẹ kó share sí. I pray so. Ó ti yé yín, komo tó wá lọ bọ̀ wálé lórí stage. And most of àwọn èèyàn náà ẹ wo ngba tí gbogbo èèyàn sọ̀rọ̀ Bísọ́lá nìkan. Ọmọ Jẹ́mílá tẹ máa ń kì tẹ nífẹ̀ẹ́ gangan tẹ fẹ́ ní ṣùlọ́kà tẹ gbé potato lọ sílé wọn fẹ́. Ngba tẹ rọ ọmọ bíbí inú yín ẹ̀yin kò dá mọ̀ mọ́. What kind of relationship do you have with your children, sir? Ẹ̀yin ní kọ́kọ́ lẹ bímọ púpọ̀ o. Wọ́n ní daddy wa sọ ní Adé. Wọ́n náà bí fóònù nínú ọmọ. Wọ́n ní sọ ní Adé bí wọ́n tó bá ní then they born children. Wọ́n ní sọ ní Adé bí children. Kò dẹ̀ sọ́mọ ẹ̀ tí ò mọ̀. Ẹ understand? Ẹ kàn mú lò nínú àwọn ọ̀wà yìí díẹ̀díẹ̀ táwọn èèyàn mú jáde. Abíọ́lá ńkọ́, Abíọ́lá bímọ púpọ̀. Ngbà tó máa show wọn ó kàn ní ìwọ tó bá tí màmá ẹ̀ bá ti lè tó bá ti lọ ṣe DNA torí bàbá yẹn mọ̀ pé òun kàn dó wọn kiri ni. Ẹ ṣe DNA máa gba property. But your own, sir, your own gangan kí ló ṣẹlẹ̀? Jẹjẹ fáwọn ọmọ bíbí inú yín. K1, no. Show your children love. Ẹ má ká àwọn ọmọ yín máa rí yín káyà wọn máa já gbìgbìgbìgbìgbìgbì. Kí ló dé? My father was very strict. My father was very, very strict. Mo wọ́n tó bá máa wọlé tó bá ti lọ síbi iṣẹ́ gbà yẹn. He worked with Chevron. Tó máa dé báyìí 5:30 tá máa ti àyà mi máa ṣe gbìgbìgbìgbì ni. Níjọ́ tí mo lúkọ tí mo wojú wọn níjọ́ tó sọ pé ìyá mi máa kú tó sọ̀rọ̀ ìyá mi báyìí. Mo wojú wọn ni. Ìjọ́ kan mo máa wojú yín á dẹ̀ dùn yín. Please treat women with respect. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ó kọ́ yín láwọn ọgbọ́n ni kò ẹ má wò pé you have not been defeated. Gbogbo wa máa ń lọ sí race ni. Bẹ́ẹ̀ ni 23rd of we go for race. Life is all about race. You have tried your best. You have tried to be part of it. You wanted to be to have the truth. But Ọlọ́run ti ní ẹ lè débẹ̀. Ó dẹ̀ ní reason kẹ́ lè pẹ́ láyé. Kínú yín lè dùn dọjọ́ alẹ́ yín ni kábíyèsí. You are kábíyèsí in your own house. Ọba orin ni yín. Ọlọ́run dùn yín nínú gbogbo nǹkan. Tó bá ní ẹbí mọ, ẹbí lọ́yà. Ẹbí dókítà. Ẹbí ẹnjìníà. Lágbára Ọlọ́run ọba ẹ jẹ́ wọn mọ́. Ẹ dẹ̀ iṣẹ́ ọwọ́ yín ẹ jẹ́ dáadáa. Ṣé tí ń gbọ́ ẹ̀yin YouTube?
ẹlòmíì ò ní jẹ gbogbo wàhálà yín. You are a very hard working man. Monday to Sunday ní dáàdì mi fi ṣiṣẹ́, twice a day nígbà míì. In fact mi ò rí ibi tẹ́ ti mi mọ̀ bí tẹ́ ti rí energy yẹn. Mi ò rí ibi tí ẹ ti rí energy yẹn. You have your Ọlọ́run bless yín. Ọlọ́run fẹ́ kẹ́ mú àwọn bóyá Ọlọ́run mọ̀ jẹ́ kẹ́ lọ jà fún position yìí kó lè fi lò yín kó fi change ìwà yín ni. Gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa o ké wọn sọ̀rọ̀ yín dáadáa. Ìfẹ́ tán ní sí yín, ìfẹ́ pé wọ́n gbọ́ orin yín, wọ́n love voice yín, wọ́n love yín, wọ́n fẹ́ kẹ́ kúrò lórí stage. Bọ̀ láti jẹ́ ọba wọ́n lè níwà ẹ̀. In as much as they love you, wọ́n ní ẹ̀ níwà ẹ̀. Àwọn ìwà yìí mo fẹ́ kẹ́ pick up. Ẹ wò, mo ti sọ láàrin jẹta, mo ní Bisoye talks, that's the way he talks. That is the way he can pass his message to you. We all have our ways. I might be like, kiniko. But his own is blunt. It will say it the way it is. And mind you, àwọn tó súnmọ́ yín náà fún Bíóyè ní gbogbo story yìí o. Báwo ni Bíóyè ṣe mọ̀ tó ti bàbá yín sí? How old is Bíóyè? Níbo ló ti gbọ́ tán? Ta ló sọ fún? Àwọn tó close mọ́ yín ni. Àwọn tó close mọ́ yín tẹ́ ń bá jẹ, tẹ́ ń bá mu, tó mọ ìwà yín pé ọ̀rẹ́ mi ò bí àbúrò mi àbẹ́gbọ́n mi ò níwà tó lè fi dépò ọba. Àwọn náà sọ fún Bísóyè wípé ipò tó ti ẹ̀ ń jà fún níbo ẹbí Àyìndé níbo ló náà sin bàbá ẹ̀ sí. Ta bàbá ẹ̀, ta lè gbọ́ ẹ̀, ta làbúrò ẹ̀. Ẹ̀yin tẹ̀sẹ̀ ẹ̀dẹ́ Àyìndé lòun ò jọba mọ́ o. Ó ní ẹ ṣe ẹgbọ́n bá yín dání. A wayward statement. Irresponsible person ló máa ń wo irú wà yẹn. Ẹgbọ́n bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kó wọn àtọmọ ẹ̀. And disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé àwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ orí wọn ò pé? Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ Ṣàdíà ọmọ orí tẹ̀mí. Ọmọ 1957 lẹ pèrè ayín. Ta ní ìyá Wasiu wà láyé ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wasiu. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérédolú ní orí ìtẹ́ lọ́bi sí 100 years old. Tàbá yọ kúrò nínú 2025 ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Ṣẹ́rí. Kí lórúkọ ẹ̀? Ìgbà tí ẹ ní màmá yín, kò ṣe bàbá yín mọ́ o. Màmá tó bí yín lọ́mọ kí ni ti gbé puzzle wá. Ìgbà tán ṣe nǹkan kan. Wọ́n ti gbé puzzle wá ẹ jọ̀ọ́ o. Ẹ bàbá mi power tap, wọ́n ti gbé puzzle wá. Please, can you make this active? Make the TikTok active, please. Ẹ̀yin ìtàn tó bá yín gbé jáde. Okay. Ẹ ti lọ́mọ fìdí pàtẹ́ mọ́lẹ̀ ní yín o. Ìyẹn nílé bàbá yín o. Okay. Òun tún wá bá yín pé ìyá yín gan tẹ́ pè lọ́mọ ọba. Kò tún bá yín sọ̀rọ̀ bàbá yín mọ́. Ṣé ní Bísóyè yìí? Ó tún wá gbé yín lọ sílé ìyá tó bí yín lọ́mọ. Wípé irọ́ lẹ ti ẹ̀ ń pa. Nǹkan tó tún sọ nìyẹn o. Wípé okay tó bá yín pé ìyá tó bí yín lọ́mọ yẹn ẹni wọ́n bí sórí ìtẹ́. Ta ni bàbá ẹ̀? Ẹ wò tán. Wọ́n ní tó bá fẹ́ ṣe politics, tó bá fẹ́ gbọ́ ìtàn ilé ayé ẹ̀ bó ṣe bí ìyá ẹ̀ ṣe bímọ fún bàbá 45 kó lọ ṣe politics. O kó lọ du ipò ilé bàbá ẹ̀, ibẹ̀ ló ti máa pìtàn fún ẹ bó ṣe jẹ́. Ẹ wò tán tí Bísóyè ń pa fún yín. Kò sẹ́ni tí ó lè pàtàn fún o, ẹ gbàgbé ẹ̀ o. Bó ṣé òótọ́ wà nínú àwọn nǹkan tó ń sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ pick ẹ̀ up. Tí wọ́n ti bí Ṣàdíà. Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀ wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́lọ́bí sí kí lórúkọ ọba tó bí Ṣàdíà. Now, 1957 tẹ́lọ́bí yín. Tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old. Nínú ẹ̀ ní 7 years old. So ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ́ bá lọ 6 years. 1964 yẹn ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance
so kò sí school kankan. Bisoye ó tún lọ síbẹ̀ ṣe kàwé. Bisoye tún lọ ṣe deep research about your educational background. We all know that, you know, when it comes, you have never lied about your educational background. You said it, and you let brush up, and honestly, a clap to you in that aspect.